wo l'Amẹ́ríkà wọ̀ tó lálàáfíà wọ́n dá Boko Haram kalẹ̀ àwọn ọmọ wa ń di ẹ̀ wọ́n alágbára ìjọba òkà àwọn ń bọ̀ wá sí fún yín àgọ́ ọmọ Nàìjíríà náà Amẹ́ríkà máa ń bọ̀ wá ìlú wo l'Amẹ́ríkà wọ̀ tó lálàáfíà wọ́n ti wash brain ní agbárí ọmọ Nàìjíríà fóònù tá ń lò nísìn gbogbo nǹkan tó wà ní fóònù yẹn pátá from A to Z Israel náà ti ń pa producer bọ́tẹ́ ẹ̀ ní rí kan kọ Israel sí nísìn ìjọba wọ òlè mẹ́rin tí ní ṣe lójú wa wọ́n máa wò pé tí bá sọ̀rọ̀ wọn ni kò fẹ́ràn Saudi ni sọ́lọ́ ti ẹ̀ sọ̀rọ̀ kí wọ́n máa jọba ni ìjọba wọn MBS yìí ó sì ti pè ní rí ní tọ́pọ̀lọpọ̀ ohun mọ̀ nìyẹn wọ́n mú aláṣẹ embassy Sudia èmi sì ti pẹ̀lú nǹkan tí mo mọ̀ yẹn ṣe mọ̀ pé àwọn nǹkan yẹn awareness ní tó wà fún mi mo sì dé sí padà pé èmi ò lè wá tó rọ́dún yẹn ni wọ́n pa Khashoggi tó jọmọ Saudi látara ẹ̀kọ́ takò wọn mo sì rí nǹkan tí wọ́n ṣe fún Sheikh Dahiru Bauchi so ṣé mi náà ni kí wọ́n á gbé wọ̀ kí wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ olúwẹ̀ fúnra ẹ̀ ló lọ fara ẹ̀ lọ́rùn bá wọn èmi ò lọ́wọ́ tó bá send the message kan nísìn ó ti dọ́dọ̀ wọn ní Israeli bẹ́ẹ̀ wọ́n ní copy ẹ̀ gbogbo nǹkan tó ń ṣe nínú fóònù ẹ̀ wọ́n ní copy ẹ̀ lágbàáyé bẹ́ẹ̀ ni káì in tó ń lọ láyé nísìn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti affect níbi ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ń sọ fún wa yìí náà báwo ni ìlú ṣe fẹ́ fararọ nígbà tí àwọn èèyàn rẹ̀ sísìn ogun lọ́tún ogun lósì kọ̀nà kọjá ní pẹ́sà. ẹ máa ń wo ilẹ̀ Philistine but ilẹ̀ Philistine yìí tá à ń sọ yìí kí ló mú kó máa wá jà àwọn Júù tá à ń pè ní Yehudi àwọn ní Israel ọmọ ànábì Yakubu ni wọn ọmọ ànábì Yakubu yìí Yakubu ni Israel tòrò òun lórí ìrìn òru ìrìn òru yẹn náà fi ń jẹ́ Israel àwọn ọmọ ẹ̀ ló ń jẹ́ Bani Israel òun ló ni wọn nígbà tó dẹ̀ kó wọn lóòótọ́ wọn òun ó bí ọmọ méjìlá so ọmọ méjìlá yẹn ìdílé kọ̀ọ̀kan àwọn náà di kọ̀báìl Israel kọ̀ọ̀kan tánàbí Musa jáde nínú Láwì tánàbí Musa jáde nínú Láwì so gbogbo wọn believe wọn gbàgbọ́ torí nínú Láwì yẹn ni Yehuda Juda ó ní Yehuda yẹn ibẹ̀ kan náà ti bí ànábì Isa ibi Juda yẹn náà ti bí ànábì Isa àwọn Yehudi àwọn Láwì wọn gba ànábì Isa wọn believe rárá wọ́n ní yàsádùl awwalul akhira famaza min shiyamin tàbí wàhán báńkẹ́ yàsádùl awwalul akhira fama mo ti àmúzíyà ẹ̀ mo ti so àwọn tó bá dé lẹ́yìn wọ́n bínú ẹni tó wà wájú yóò bínú ẹni tó wà lẹ́yìn so bí ṣe sí àwọn akramakumullah now bí wọ́n ṣe wà ní Júù tó wá dé nìsìn tó jẹ́ àwọn ni Zionist Júù sí àwọn ni Zionist àwọn sòyò níyà ní ẹ máa wo gbogbo wọn nìsìn ṣé bá ànábì Ìsá ṣe funfun yẹn ànábì Ìsá yìí ṣe yàn funfun Musa yìí ṣe funfun wọ́n ní nǹkan ọ̀rọ̀ wọ́n ní so nǹkan ọ̀rọ̀ tí wọ́n ní àwọn wá gbára lé gbogbo technology ṣe ní ìsìn gbogbo technology ni wọ́n lò fóònù tá ń lò ní ìsìn gbogbo nǹkan tó wà ní fóònù yẹn pátá from A to Z Israel náà ti ń pa producer
bọ́tẹ́ ẹ̀ ní rí kan kọ Israel sí tó bá send the message kan nísìn ó ti dọ́dọ̀ wọn ní Israel ń bẹ̀ wọ́n ní kọ́pì ẹ̀ gbogbo nǹkan tó ń ṣe nínú fóònù ẹ̀ wọ́n ní kọ́pì ẹ̀ lágbàáyé bẹ́ẹ̀ ni kai lọ́wọ́ díẹ̀ kai tó bá yẹ pé ìkọ́ni mo sọ bá mo ń bú mọ́ ni àbí mo kàn ń hún ni wádìí náà so tẹ́lẹ̀ wọn pé secret message láàrin èèyàn méjì irọ́ ló ń pa kí ló secret ókè nílùú tó wà ẹ̀yìn àwọn network provider ṣé kí nǹkan kan kọjá tí wọ́n mọ̀ kò sí nǹkan tó kọjá tí wọ́n mọ̀ òun send the message òun ṣe kíní kan wọ́n rò pé wọ́ pẹ̀lú ẹni tó ń send ẹ̀ sí òun ni àwọn ní lọ́dọ̀ wọn ní copy wọ́n wá jáde àwọn àwàwò ọ̀rọ̀ ò tí ì débẹ̀ ni kai kódà fóònù tó ń ṣe tó ń báyàn sọ̀rọ̀ wọ́n ní record ẹ̀ automatic recording ni kì í ṣe pé wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ máa record so má rò pé má rò pé o safe kai èèyàn lè má lò so ta ló ní Apple Amazon ta ló ń control ẹ̀ Israel náà ti ń control ẹ̀ mo ń lo fóònù iPhone ni mo ń lo iPhone tó ń lò yẹn ta ló ṣe ibo náà ti rọ́ wá so gbogbo ẹ̀ lábẹ́ agenda wọn akramakumullah so now wọ́n control gbogbo nǹkan láyé wọ́n ni wọ́n control communication Zionism ni Zionism tíra kan wà ń pè ní protocolat soyoniya protocolat soyoniya yẹn mo ní rédíò tẹlifíṣàn fóònù tá à ń sọ yìí bá ṣe fọ́kọ́kọ́ fẹ́ ṣe sétara lórí ẹ̀ làwọn ti ní nínú protocolat yẹn àwọn o CNN kẹ́ni kan ìròyìn tó bá fẹ́ gbọ́ ni wàhálà ìròyìn gbogbo ìròyìn ní Nàìjíríà wa yìí NTA network NTA kúngbọ̀n kan àwọn máa sọ̀rọ̀ yìí àwọn náà lè rí ròyìn àfi látọ̀dọ̀ CNN bó ṣe rí mò ń sọ fún yín so CNN mo dé kẹ́ni wọn ní Atlanta headquarter ọ́fíìsì wọn CNN mo débẹ̀ so kò sí gbogbo nǹkan tó ń ṣe ìgbà tẹ́mi ń lọ sí Amẹ́ríkà tí wọ́n kò wùn mí kí n jókòó kí ló fẹ́ kí ni wọ́n gbé síbẹ̀ mi ò dẹ̀ wá hamburger mi lọ jẹ hamburger ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó lọ ní ìsìn wówó lọ so ní tí mò ń wá lọ ìjọba àwọn olókọ́kọ́ pè mí náà but gbogbo bọ́n ṣe pè mí yẹn lèmi ń àwọn nǹkan tí mo ti kà mò ń tọpinpin ẹ̀ lára wọn so protocol 24 بروتوكول 24 ni gbogbo ẹ̀ البروتوكول الأول àkọ́kọ́ الفوضى والتحررية والثورات والحروب ẹ̀dá problem lẹ́ máa ṣe sọ́ra ẹ máa revolt ẹ rí pé ní ìsìn Amẹ́ríkà àti Israel wọ́n á ní káwọn ará Iran revolt against ìjọba wọn ẹni tí mo sọ ẹ máa tẹ plan ní gbogbo ẹ̀ pre-plan ni البروتوكول الثاني السيطرة على الحكم والتعليم والصحافة ẹ fẹ́ gbọ́ ròyìn ẹ fẹ́ ká ròyìn newspaper news lórí television lórí rédíò káwọn jẹ gàba ẹ̀ والتعليم àti ẹ̀kọ́ والحكم àti ìjọba البروتوكول ní الثاني sùúrù أكرمكم الله ṣé wọn wá jẹ gàba ẹ̀ والله control gbogbo ẹ̀ so nísìn ìjọba wa ò lè mẹ́ni tí ní ṣe lójú wa wọ́n dá kíni Boko Haram kalẹ̀ àwọn ọmọ wa ń jẹ wọ́n alágbára ìjọba òka àwọn ń bọ̀ wá sí fún yín àgọ́ ọmọ Nàìjíríà náà Amẹ́ríkà máa ń bọ̀ wá ìlú wo l'Amẹ́ríkà wọ̀ tó lálàáfíà wọ́n ti wash brain o agbárí ọmọ Nàìjíríà أفسدوها أعزة أهلها أذلة وكذلك يفعلون lọ́dọ̀ wa kò sí nǹkan tíjọba lè ṣe kò lè mọ́ ṣe
Amẹ́ríkà ni mo rá àwọn kan mo ní lórí gbẹ́kẹ̀yìdè ni mo wá rí ẹni tó ń sọ̀rọ̀ yẹn ọmọ Nàìjíríà, ẹni tí ó gbé kíní yẹn sí kíní ọmọ Nàìjíríà lòun, but ẹni tó ń sọ̀rọ̀ yẹn ọmọ Amẹ́ríkà ni. ọmọ Nàìjíríà yẹn inú ẹ̀ wá dùn ọ̀rọ̀ tó òyìnbó yẹn ń sọ tó Amẹ́ríkà yẹn ń sọ, wọ́n á wò mo ní ọ̀nà ilé jìn ọ̀nà ẹ̀ jìn pátápátá torí nǹkan tí ẹni ọmọ Amẹ́ríkà yẹn sọ one Christian la ọmọ Amẹ́ríkà yẹn pastor ni ribadu kìnní kan Tinubu yìí gbáwó kọ́ ṣáṣùn àwọn ní kíní ó ṣàṣọgbẹ̀ pé wọ́n ń pa Christian, so gbogbo ọ̀rọ̀ Boko Haram Boko kìnní kan wọ́n ń pa Christian. Ok, Boko Haram ní Maiduguri náà wà iná ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Maiduguri yẹn mùsùlùmí ló pọ̀ ní àbí Christian? So Christian wà ń bẹ̀ wò àmọ́ fẹ́rẹ́fẹ́rẹ́ minority ni wọ́n. Ní Sokoto ìlú mùsùlùmí ni Christian tó bá ń bẹ̀ bá minority pátápátá gbà ní. àwọn bíi ni àmúlù no àwọn iṣẹ́ mọ́ka yìí làwọn ibi tí kìíní ti ń ṣẹlẹ̀. Òyìnbó tí wọ́n á sọ ọmọ Amẹ́ríkà yìí ó ń dárúkọ Nnamdi Kanu ó ń dárúkọ wọ́n á rí pé àjẹ́ndà kan ni lọ́tọ̀ gbogbo mùsùlùmí tó bá sọ fún wọn nísìn kò yé wọn owó tẹ̀ làwọn wá kiri kárí ìjọba wọ ọmọ tàbá ti lè rówó ńbẹ̀ tàbá ti lè ní nùfúùsù níbẹ̀ àwa tá à ń bájọba sọ̀rọ̀ rí àwa tá à ń ṣe kí ló yẹ kó ṣe, kí ni nǹkan tó yẹ kó gbámú, kí ni nǹkan tó yẹ kó fèsì kò mọ̀. so bá ṣe wà ní ẹ̀. ẹlẹ́ẹ̀kẹta gbogbo bí tí monarchy bá wà ẹ wò wọ́n máa wò pé tí bá tó sọ̀rọ̀ níwọ̀n ni kò fẹ́ràn Saudi ni sọ́lọ́run ti ẹ̀ sọ̀rọ̀ kí wọ́n máa jọba ni innal muluka idha dakhalu qaryatan afsaduha bá wọ̀ ọdún kan wọ́n bàbẹ̀ jẹ́ ni waja'alu a'izzata ahliha azillatan èèyàn yìí bẹ̀ wọ́n sọ di yẹpẹrẹ kadhalika yaf'alun bí wọ́n ti ṣe nù ni ṣé mi mo sọ yẹn ayé Quran àbá tó sọ̀rọ̀ wọn pé kíní kankan owó mọ̀tàn ni gbogbo àwọn tó wà ní Saudi nìsín àwọn tó ń jọba sọmọ lárúbáwá ni wọ́n ni ìbéèrè ni sọmọ lárúbáwá ni wọ́n ṣe pure lárúbáwá ò ní wọ́n àwọn dẹ̀ ni khadimul haramaini sharifain ṣé kìí ṣe hádìmù wọ́n jẹ́ khadimu satahiyan àmọ́ ma'nawiyan wọ́n jọ yìí tẹ́wé mọ̀hájì ìyẹn bẹ́ẹ̀ mo ní wòye ṣe lárúbáwá ìtàn wọn tí ó sí àbùmọ́ ó wà lákọọ́lẹ̀ èmi sì kọ́ mú kọ́ èmi kà ní wọ́n yìí ṣe lárúbáwá jù ni wọ́n jù ni wọ́n Yahudi gidi gbogbo tẹ́ bá sì rí Yahudi lẹ́wọ́n máa rí tán máa ràn lọ́wọ́ wọn ní kún lárúbáwá o ọmọ ìyá wọn náà wọ́n ràn lọ́wọ́ wọ́n ti ẹ̀ sọ́gan ní pé ọmọ ìyá wa ni káì NBS orúkọ wọn ni wọ́n ń pè olórúkọ àbí àwọn tó gbé Saudi mọ orúkọ ẹ̀ ni NBS John èmi kọ́ ọmọ pé bẹ́ẹ̀ John bẹ́ẹ̀ ni káì Trump wá tó pè bẹ́ẹ̀ rí
Kọ́mọkọ́mọ. So ẹni tó ń ṣe Islam tá a fi ń ṣe ra wa ó pọ̀ nǹkan kan ò lè ṣe Islam o àmọ́ yìí tá a fi ń ṣe ra wa òun ló pọ̀ jù. Wọ́n ṣẹ̀ mí. Rárá. Níbo la ṣe ẹjọ́ dá nǹkan pọ̀. Ìjọba wọn MBS yìí ó sì ti pè mí rí nǹkan ọ̀pọ̀lọpọ̀ ohun mọ̀ nìyẹn. Wàláì sọ́bì láì láàrin ó pè mí lẹ́tà yẹn mo wà lọ́fíìsì ń bẹ̀rẹ̀ pàápàá gbà náà wọ́n mú aláti embassy Sudia èmi sì ti pẹ̀lú nǹkan tí mo mọ̀ yẹn ṣe mọ̀ yẹn pé àwọn nǹkan yẹn awareness ní tó wà fún mi so lè tó wáyé pé ẹlòmíì ni owó dé so mo yà rọra fi sẹ́gbẹ̀ẹ́ kan báyìí mo sì dé sí padà pé èmi ò lè wá kí náà fẹ́ gbà lọ́dọ̀ mi kí náà fẹ́ mọ̀ lọ́dọ̀ mi èyí tó bá fẹ́ mọ̀ ó lè jẹ́ kíní ká jọ ṣe mọ̀rọ̀ sálà àmọ́ kí n wá ṣe kí ni torọ́dún yẹn ni wọ́n pa Khashoggi tó jọmọ Saudi látara ẹ̀kọ́ tapò wọn so èmi náà tí mo sì tí mo rí pé àmì ń gba rárá wọ́n pé bọ́n ṣe pa ìyẹn ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe èmi ò lọ́wọ́ alhamdulillah ẹ̀ẹ̀mejì mo ṣe hajj ìyẹn náà tó mi ẹ̀ẹ̀mejì mo ṣe umura ìyẹn náà tó mi bọ́lọ̀ ń gbà Ya Rabb. mo lè má tẹ̀bẹ̀ mọ́ tí bí lè ó fi fọ́ so mo sì rí nǹkan tí wọ́n ṣe fún Sheikh Dahiru Bauchi La ilaha illallah. so ṣé mi náà ni kí wọ́n á gbé òwò kí wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ olúwẹ̀ fúnra ẹ̀ ló lọ fara ẹ̀ lọ́rùn bá wọn èmi ò lọ́wọ́ so bí bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Alekun kẹ́ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kul wallah.